You want to know who? Who go? Wallahi mi mo pe mo ti dun to yi. Mo ma ti find you ti last year lo pe. Mo ti find you, mo ti find you ti last year lo. To ba ni skin tag, oni sunburn, oni skin discoloration, oni gbogbo e. Abi o ni amuye pe mi. Pe mi. Emi na ko be si ri pe mo find you ti last year lo ni. Okay, o fe pe mi o se se igberaga. Mo gboju si bi orun ko le ba mu en bi oni. Pe ni jo. Ka le ti e go yan maya maye pe mi. Saso. To ba pe mi o ri ra so to find to you. Ko se anybody to ntaro awon so to find bayi. Olorun o se. Igba tinubu tu mi lara ju. Sanwo Olu. Ai ai se wa pa yi temi. E gbogbo eyin ti e ba feran aso ti mo we kekere e lele olowo popule le e ri ko yata gan eleyi iwo eja dada o de wa really o wa sexy eleyi iwo kekere patapata lele so ewe ti aje eti aje eleyi oju bi tin bayi lo eti aje le pelu opolopo okuta te le foyo loju te ba ni skin tag te ba ni sunburn te ba ni skin discoloration te ba ni kankan to gba yin lo je nipa awo yin e pe ni to ba je bi pe nkan te be bi se tun awo ele be tin da owo en so a ni awon white laces lọlọpọjọ kan to je special order a de ni won lolowo poku a ni lace awon white lace oni 25 wa oni 30 wa oni 50 wa 100 wa lo soke be te ba ni de ni color te ba ni hijab te ba ni de ni tin e pe mi te ba ni de fun tuna we abi ileya o te ba ni party eyin atoko yin te ba ni oko alalubarika eyin e pe mi ki ran aso fun won te ba lo mo alalubarika e pe mi ki ran aso fun won te ngo mo ba ja alalubarika e pe mi ki ran aso fun yin